ọmọkùnrin ìwọ̀fà kan mà nínú rẹ̀ ń dùn láàárọ̀ kùtùkùtù ọjọ́ ajé. ǹjẹ́ kí nìdí inú tó ń dùn nínú? àmọ́ ohun tó ṣẹlẹ̀, inú rẹ̀ ṣáà ń dùn. tó ń tẹnu ẹni bàbá àgbẹ̀ jáde síta, ìyẹn tó jẹ́ bàbá olówó tí ọmọkùnrin náà ń bá ṣiṣẹ́. ojú bàbá yìí kọ́rẹ́ lọ́wọ́, kò sì rẹ́rìn-ín, bẹ́ẹ̀ ló ń fi ẹ̀gbẹ̀ẹ̀gbẹ́ ojú kan wo ọmọkùnrin ìwọ̀fà tí ó ń dunnú níwájú ilé rẹ̀. ohun tí ó ṣe bàbá yìí ni pé ojú ọjọ́ dàrú, òjò ṣú, wọn ò sì lè lọ sóko. iṣẹ́ wọn àti ìṣe wọn sì ni pé tí wọ́n bá ti jí láàárọ̀ kí wọ́n gba ọ̀nà oko lọ, gẹ́gẹ́ bí ìwọ̀fà tó ń sìngbà lọ́dọ̀ rẹ̀ fún ìgbà tí àwọn tí wọ́n wá fi sọ́dọ̀ rẹ̀ yóò fi rówó san. àmọ́ ní ọjọ́ tá à ń wí yìí, wọn ò ní lè lọ sóko nítorí pé òjò ń rọ̀. tójò bá sì ti ń rọ̀, a lè torí bòjò láti lọ sí oko. ìdí nìyí tí inú bàbá yìí ń fi bàjẹ́ tí ò fi rẹ́rìn-ín, tí inú ìwọ̀fà sì fi ń dùn pé oko òní òun ti mú un jẹ náà. tó ń tẹnu rẹ̀ níbi tí inú ìwọ̀fà ti ń dùn ní bàbá yìí ti wọnú ilé lọ, ó sì gbé ìlù jáde, ó gbé dábùú ọrùn, ó sì mú kọ̀ǹgọ́, ó sọ ọ́ sí ìlù, ó fún ọsán ìlù. ìlù mú tẹnu rẹ̀ jáde, ó sì ń sọ pé gàgàgàngàn gàgàgàngàn gàgàgàngàn. ìyẹn ni pé èjì gbójú ọjọ́, inú ìwọ̀fà ń dùn, ìwọ̀fà má dunnú mọ́ nítorí oko òré ọ̀la àkànpọ̀, oko òré ọ̀la àkànpọ̀. bí ìwọ̀fà ti gbọ́ èyí, aya rẹ̀ lápara, ẹ̀rù bà á pé ṣé pé nítorí pé òun lọ sóko lónìí, àṣẹ bàbá yìí ò ní forí jìun, yóò kan oko ọ̀la mọ́tò ní fún òun. a jẹ́ pé tó bá yẹ pé igba ló yẹ kí ó ro lónìí, irinwó ni yóò ro ní ọ̀la. lójú ẹsẹ̀, ayọ̀ tí ìwọ̀fà ń yọ̀ ó di ìbànújẹ́ fún un, ó sì bẹ̀rẹ̀ sí ní ronú. kí á gan lòun gan gbàdúrà pé kí òjò dá. ìwọ ọ̀rẹ́ wa, má ṣe gbàgbé pé iṣẹ́ tó yẹ kó o ṣe lónìí, tó o bá fi sílẹ̀ tó o ṣe é, rántí pé bó pẹ́ bóyá ọ̀ padà tún ṣe o. ìwọ ló ní nǹkan rẹ, bó o filẹ̀, bó o lọ sóko, bó o lọ sódò, ó padà wá bá nǹkan rẹ. torí ẹ̀ ni mo fi ń sọ fún gbogbo wa pé ẹ jẹ́ ká ṣiṣẹ́, ká má bàa ṣiṣẹ́. ohun tó bá yẹ ká ṣe láàárọ̀, ẹ má jẹ́ ká ṣe lọ́sàn-án. èyí tó bá yẹ ká ṣe lọ́sàn-án, ẹ má sì jẹ́ ká ṣe ní alẹ́. ká má sì ṣe sásì ìdí ibì kan pé nítorí ìdí èyí ni ò jẹ́ ń ṣe yìí. akáṣe wọ́n ní ẹni tí kò bá iṣẹ́ lásìkò tẹ́gbẹ́ rẹ̀ ń ṣiṣẹ́, tí kò pàjùbà lásìkò tẹ́gbẹ́ rẹ̀ ń pàjùbà, tó bá dọjọ́ alẹ́ ọ̀pá nírú wọn tọ̀ lọ sóko ogi. mo sọ yìí mo dúró, èmi ni ọmọ yín Àdìsá Àrò, jagunmólú èdè ní gbogbo ilẹ̀ kílẹ̀ Ọlọ́run ló dé. ẹ fọ́lọ̀ wa, ẹ ṣíà rẹ̀ lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n. ọba mi òkè yóò da ọ̀pọ̀lọpọ̀ oore bò yín. èyí ni lẹ́sìn ní tàárọ̀ tí mo tún mú wá fún yín, kí gbogbo wa kájọ jẹ̀gbádùn rẹ̀ títí ìgbà míì tátùjọ́ máa pàdé. mo yẹ ẹnu mi kó tó, orin àwò ló kó sí mi lẹ́nu. ó dàbọ̀.